lori Olorun Mustafa o lo mu mi se je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi loruko Jesu wa ri anugba amen Olorun alaanu julo olore ati olore ofe eyin ni Olorun ti o yi pada gbogbo eni ba gbagbo ni oruko Jesu fi iyanu be won wo amen ni o ni ojo anu tori pe ojo aje ojo anu ni Olorun o mo fe ki o ni gbogbo e to n po mi ko ra anu gba ku won le ri ta je se lose yi loruko Jesu Olua da won lohun amen gba adura amen wa ri anu amen Jesu Olua wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati jo see doctor godi church land of reality sebi oba bus stop baremu idiobi airport area ni ilu ibadan papo ile ni mo wa mo boki ki olorun se bi olorun to po ni ipa ati agbara emi awon woli ni oruko Jesu Olua sokale wa amen fun wa ni ogbon amen ran wa lowo olu amen go ni foruko la re hallelujah Jesu Olua wa amen ati wa ni abala alaba mo gbagbe ororo ti nbe lowo re oni ojo Monday to ma anoint ara re pelu oro ti nbe lowo re tori pe lekun anu yen gbodo si o gbodo ri owo Olorun lose loruko Jesu mo gbadura loruko Jesu wa ri anugba amen abala alala wa bayi eran sekan ni won lala won loju ala won won ni awon ri ori pepe kan pepe na rogi wa nbe rogi yen wa je green color yen awo ewe won ni be ni awon ri ago igbala ni ori e o je merin won o ko papo won fi aye die die si arin ago igbala won ni won ni be ni awon gbianju lati mu ago won ni amo won ori ago won ni mu be ni o gbianju lati mu sugbo ko ri mu titi afika kuro e mo gbagbe ko so wi pe awon ago igbala won yi won o ki se tuntun won wa ko sale pe iranse Olorun ni awon part time ni won se won o ti se full time now itumo alaye ni yi te ba ri pepe o tumo si bi adura papa e tun wa ri pe ago igbala wa nbe ago igbala o tumo si ipe ti o ba ti pe o je merin iyan tumo si gun mererin agbaye ti iru eni be ba fi ara e sele fun ise oluwa o tumo si pe ogo yen ma jade sugbon idi to fi gbianju ati mu to ori mu ni pe tori pe o ti fi ara sile fun Olorun teyan ba si se Oluwa ni abo ise Oluwa na ni to ba se ni full time ise Oluwa na ni sugbon ekan ori aye ju ikan lo lo fi ara re sile fun Oluwa lati sise fun Oluwa ni kikun o tumo si pe ipe kikun o wa fun o ago to ori ti o ki se ago tuntun o tumo si agbara igbani so to ba le gbadura agbara igbani yo so kale wa ogoyan la aye ja a de je egun merin agbaye green tori yen o tumo si ibukun so ipe kan wa fun won ni ibukun ninu gege bi olore si wi pe ipe to ni ibukun la toke orun ipe to ni ibukun ni emi pe wa o fi agbara fun eni ti sare ene to ba gbagbo fun one para fun one gbekele le rire to da ju ara mi fun one ara fun one ene to ba gbagbo fun one to ipe ti a so nipa yi ipe to ni bukun ni tori rug yen green ni ibukun ni yen ago merin o tumo si ago merin je igun merin agbaye e to je pe o ti wa nbe tele ki se tuntun to je old one o tumo si pe agbara igbani pepe o tumo si bi ti adura ti ngba ase adura wa fun o lo mura fun ise Oluwa mo gbadura loruko Jesu ogun aye o ni bori e amen gbogbo to npo mi agbagbo mo kede ni oruko Oluwa awon majemu ayo ati ileri ayo ti Olorun ni fun loruko Jesu o ma wa si ifunse amen baba wa ri agbara kan ti n dowo loju ora toju ala to lohun fe gba itomo lowo loruko Jesu ina ma jo won amen wa ri anugba amen Jesu Oluwa wa amen Jerusalem kekere si don Christ Jerusalem Olorun to po ni ipa ti agbara
lára ẹ̀yin ni Ọlọ́run tí ó yí padà gbogbo ènìyàn tó bá ń gbọ́ mi ẹsà mi eléyi àbàwọn àwọn àgbà lára rẹ lórúkọ Jésù ọya gbiná amen lórúkọ Olúwa ọya gbiná amen àbàwọn àwọn àgbà ọya gbiná amen wàá dá sẹ́gun amen Jésù Olúwa wa amen gbogbo ẹ̀dá ènìyàn tó wà láyé ló nílò ìgbọ́wọ́lé lórí Ọlọ́run kí Ọlọ́run kó fi ọwọ́ ìyanu rẹ̀ kó fi kàn ọ́ àwọn èèyàn kan wà tí ó jẹ́ pé agbára tó ń yọ wọ́n lẹ́nu àgọ́ ara wọn ló wà mo dẹ̀ fẹ́ sọ fún ọ pé ọ̀n láti rí ìyanu tó o bá tó rí ìyanu ìgbà yẹn láyé ẹ máa yí padà ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ènìyàn àmì wà lára wọn láṣẹ gbàdúrà ní ọ̀sẹ̀ yìí torí pé gbogbo tó bá lóun fẹ́ dí ayẹyẹ rẹ lọ́wọ́ lọ́dún yìí lórúkọ Jésù ọ̀run amúkúrò amen gbogbo tó bá lóun fẹ́ dí ọjọ́ ayọ̀ rẹ lọ́wọ́ ní orúkọ Jésù mo ní ẹ̀ mọ́ máa mukúrò amen torí pé ọdún yìí 2021 ọdún ògo rẹ ni ọdún ọlá ni ọdún àṣeyọrí ni ọdún ìṣerere ni bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù amen wàá dẹ̀ rí ànúgbà amen arákùnrin kan bẹ inú ìwé mímọ́ bíbélì fi ìdí ẹ̀ múlẹ̀ pé àmì búburú bẹ lára ẹ̀ now bí àmì yẹn ti lágbára tó kò lè gbé láàrin àwùjọ mọ lóòótọ́ ẹni àpọ́nlé ni gbogbo ènìyàn ni wọ́n bẹ̀rù ẹ̀ tó bá fẹ́ wọ ìlú kan àwọn èèyàn máa jáyà wọn mọ tó ń bábọ̀ nítorí pé wọ́n mọ̀ ní alágbára ṣùgbọ́n kan bẹ ní ayé ẹ̀ àmì búburú ni gbọ́ mi tá a bá rí àmì àbàwọn tí ń bẹ lára rẹ títorí rẹ tí ọkọ rẹ kórira rẹ tí ọgá rẹ ò tiẹ fẹ fojú kàn ọ ẹni tó yẹ kó ṣe ọ lóore tí ò lè fẹ ọ tinútinú irú agbára àti àmì bẹẹ ó yà parẹ amen ní orúkọ Jésù ó yà parẹ amen àmì yẹn wà lára ẹ ṣùgbọn ní ọjọ kan ni ẹ máa ń gba ìyanu ẹ ọmọ ọdọ rẹ fúnra ara ẹ ló pe ìyàwó ẹ pé wá mọmì solution wà fún dádì wa ṣùgbọ́n wọn láti fẹsẹ̀ kan ìlú wa solution wà solution báwo ìlú yín tó jẹ́ pé àwọn ọkọ mi lọ́bẹ̀ tí wọ́n kó wọn solution wo ló wà ń bẹ̀ solution wà ń bẹ̀ o bí wọ́n bá ilé débẹ̀ wọ́n á rí solution tí àmì búburú yìí yóò kúrò lára wọn táwa náà ó lè lọ sáàrin ìgboro tá a máa gbé láàrin àwọn èèyàn kí la máa ṣe ó ní yóò lọ́bẹ̀ yóò lọ rí wòlíì ṣùgbọ́n ìgbà tó máa dé ọ̀dọ̀ kábíyèsí tí ó ròyìn ọ̀dọ̀ kábíyèsí ni wọ́n kọ lẹ́tà sí wọ́n àdírẹ́sì lẹ́tà yẹn síta ni o sí kábíyèsí pé kọ́ lọ fún kó wò sàn ìgbà tó máa mú lẹ́tà dé ọ̀dọ̀ ọba Ísírẹ́lì ìyẹn bá fa sọ ìyá pé wàhálà dé ogún dé ẹ wò bí ti wá mi níjà sẹ́mi ń sọ lọ́hùn ni tó fi jẹ́ wípé wọ́n wà mú ẹnìkan kúrò nínú àìsàn ẹ̀tẹ̀ níbẹ̀ ni wòlíì gbọ́ wòlíì ni kí ló dé kábíyèsí ẹ jẹ́ kó máa bọ̀ ní ọgbà àdúrà bí yóò dẹ̀ gbà pé ọlọ́run bẹ ní Ísírẹ́lì ẹ já wo ìwé mímọ́ nínú ìwé àwọn ọba kejì ní orí karùn-ún ẹsẹ̀ kẹwàá ẹ bá mi kà jáde kí ló wí. Èlíjà sì rán ìránṣẹ́ kan sí wípé. Elisa ọdẹ rán ìránṣẹ́ kan sí pé. Lọ kí o sì wẹ̀ ní Jọ́dánì ní ìgbà méje. Lọ sínú odò Jọ́dánì kọ́ wẹ̀ nígbà méje inú Jọ́dánì ni ìyanu rẹ̀ wà gbọ́ mi dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ènìyàn ìyanu rẹ̀ inú ẹ̀gbin ló wà ẹlòmíì ò kì í fẹ́ gba ẹ̀gbin. Ẹni tí ó ṣe ọ́ lé orí òmòrú èèyàn tó jẹ́ ẹlòmíràn ìyanu rẹ̀ ọ wà lọ́wọ́ ọmọdé ẹlòmíràn wà lọ́wọ́ àgbà. Tó o bá fẹ́ rí ìyanu ọ gbọ́dọ̀ kọ ẹ̀gbin gbọ́ mi dáadáa bí n bá jẹ́ wòlíì Ọlọ́run àlàyé mo sọ gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ sí ayé rẹ mo ló máa rí solution. Amen. Yes. Ẹran ara yẹn yóò sì túbọ̀ sípò fún ọ. Ẹran ara rẹ yẹn tí ẹ̀tẹ̀ wà lára ẹ̀ ó máa bọ̀ sípò fún ọ pátápátá. Yes. Ìwọ́ sì mọ̀. Ṣùgbọ́n Námánì bínú. Ṣùgbọ́n nígbà tí Námánì máa gbọ́ ìbínú ló fi kò lójú pé irú ọ̀rọ̀ wo rèé. Yes. Ó sì padà lọ. Ó sì wípé. Kíyèsí. Kúrò nínú mi pé. Èmi rò ó ní inú mi ọ̀pọ̀lọpọ̀ ìgbà èrò tí ènìyàn máa rò àkóbá ni. Ohun tí màá yẹn rò ní ọjọ́ náà àkóbá ni tó máa jẹ́ kó permanent sínú ogun ni. But bí Ọlọ́run ṣe fẹ́ràn ènìyàn tó kò jẹ́ kí èrò rẹ̀ kó pa lára Ọlọ́run rán ìrànlọ́wọ́ sí. Mo rò nínú ara mi pé
Yes. Daju. Omo jade to mi wa. Ohun ma ti gbo nipa iru eniyan to nbo. O ma gbo iru agbara ti nbe lara mi. Yo wa jade to mi wa. Yes. Yo si duro. Yo si kepe oruko Olorun re. Awa kepe Oluwa Olorun re niwaju mi bayi mi na ma gbo ajo ma wora wa. Yes. Yo si fi owo re pa ibe na. Awa mu owo re. Ti Olorun fun ma nlo yen a wa fi pa oju ete na yo ti se awote ete na a de wu awote a se awote ete na yes abama ti papari abama papari yes ati awon odo damascus e ti je pe won ri owo lati toju e won dara pupo won ti fi ogun sinu e won le se un gbogbo won se mu lenu won dara yes ko adara ju gbogbo awon mi Israeli lo adara ju gbogbo mi Israeli lo ko to wa ku Jordan yes emi ki we ninu won ki lo de temi o we nu e ki emi si mo ki emi ko si mo be ni o yi pada o de yi pada o si jade lo ni irunu o de jade lo ni irunu oh my god gbo mi dada gbogbo ogun to ma le okuro lodo alaanu re loruko ogun yen o de ja o amen elomina ibinu lo fun ma se nkan gbogbo nkan na ko ni binu elo obirin miran oro ti o toro o ti di eru e o ku ile oko ibo lo nlo to ba ku odo okunrin na lo ku si iru okunrin wo lo mo to lo gbagan elo miran o ti leyawo e jade o ya ohun fe yawo mi iru yawo lo mo to tu fe e mo fi gbogbo ibinu se nkan ojo la wa fo o de ni ojo to dara agbara lo de sokale bi mo tin soro yi o ma tu aye re se amen elo mi na bi to tin sise a de binu a de ku nbe to ba ku nbe ibo lo nlo grace enikan lo fi jeyan be ni o le jo mode lo ga re o le je agbalagba o le je oni binu o le je to de ma soro si eyan ni suru to ba je o lo ma gun to fi goke to ba kan juju o pari niyan to ba lo ku lodo e tori pe lada to fi jeyan ara ilu wa gbo mi dada loruko lu wa doke amen e kawe awon iranse re si sumo yes won si ba soro won si ba soro won si wi pe won si wi pe baba mi woli ba wi fun o pe ki woli ba wi pe ki o se ohun la kan ko so ohun la kan iwo ki ba ti se bi to ba ti se bi melo ko ti o wi fun o pe ko kan bo sinu odo yes ki o ti mo ko de mo very simple sir e bo sodo e we ka ma lo ewe ka ma lo gba meje lo pe ewo nu e jade gba meje gba melo fi pe ka ma lo yes nigba na lo sokale o si ti ara re bo sinu Jordan yes nigba meje gege bi oro eniyan olorun era re si tun pada bo sipo era re de pada bo sipo bi woli se so asotele apere gbagbo tin be lowo re o fe si agbara o be ni nti woli ba be lowo eyan ese Eliza nigba ti ile sapatapata ti omi de buru iyo lo bere ti woli ba bere apere gbagbo re iwo mu jade ka gbadura ta ba le ti gbadura dandan ni ko ri anu wa gbo mi dada gbogbo ami awon agba ti nbe lara re loruko Jesu ti nsati oya orun we danu amen oh my god mo lorun we danu amen mo ni orun we danu amen mo ni orun we danu amen sori laaro yi mo ma ya apere gbagbo yen si mimo bo de mo pe ami awon agba ti nbe lara re loruko Oluwa to daye ati orun ami yen ma pare amen mura ka gbadura ta ba ti gbadura mo ma wa ran oro ase si inu apere gbagbo re loruko Jesu wa ri anu amen wa gbo mi engineer eri to ma mu wole je ko je eri to se pataki je ka won yan ko gbo ki gbagbo yen ko ru soke tori pe Olorun so fun mi pe ohun fe si akanse iyan loni ki iwo ba gbagbo iwo ran se wa ri iyanu amen Jesu Oluwa wa amen ki lo ja si ewi Emi ti mo
mama baba gba iyanu ti e amen uncle sister to wa ninu le gba iyanu ti e amen lowo lowo o ya gba iyanu ti e amen ile to mo loruko jesus o ya gba iyanu ti e amen o pariwo oluwa o je ki anu wo aye mi ri je ki anu wo ise mi ri esara do oruko jesus oruko jesus oruko jesus emi ni mo o ni oruko Jesu wa ri anugba amen ose tutu ti o mu yi ibi kibi ti o ba lo laye owo olorun ati agbara re loruko Jesu o ma sawari e amen abodaju amen wa ra anugba amen o se be amen o le se bi oba Jesu oluwa wa amen loruko oluwa wa ri anugba amen ma fe ki pen e ko wa lowo e tori awon announcement mo fe se yi o sese ko kan iwo papa iwo ti o ba ni lokan lati lo si Jerusalem awon number to man lo ati pe ma pe jade o wa fun awon to fe lo Jerusalem o ni number yen o wa fun ma pe jade loruko Jesu wa ri anugba amen ojo ibi mi gangan ni on the 27 ayajo yen o yato a man se ni akanse ni amo todun yen lagbara olorun Jerusalem la o ti se so re te ba n woju oluwa fun omo o ti pe ni o abi ko ipe e mura olorun mi yo pese fun o iwo ti o n le pa nkan to se pataki a de ori oke majemu ni Jerusalem lati gbadua awon ibi kan wa tolorun ti se ni asayan ni Jerusalem te eyan gbodo debe a ma tesiwaju lori e ma ma so fun o awon ise agbara ti mo foju kan ti mo foju gane ninu irin ajo mi ni Jerusalem ni ojo ti mo te Jerusalem lati igba na itan mi yi pada po gbadura loruko Jesu aye ra fo amen
mo ni aye ra fo amen wa de ri anugba amen wa de serere amen now ni awon irin ajo ti ose yi o se pataki so ri program ogboma so ati ye metu awon a ma se anointing ti yin loto tori pe ti ogboma so e kan lo sune Thursday on the 14th ti se Thursday leyi gangan ni a o se e mura sile eyin ti ogboma so lagbara Olorun ororo yen o gboro kan gbogbo eniyan lori loruko Jesu wa ri anugba amen iyen nikan ko ti ye metu na o ma waye nijo Friday o ma se ororo ti won ni ose yi loruko Jesu oro re adayo amen ileri ase fun o amen oni ileri ase fun loruko Jesu wa de se bi oba amen isoji Oyo Township o ma waye ni on the 20 of January si 22 ni January a ma gba venue bi program se lo loruko Jesu oro re adayo amen awa da dota ojo ti a ma ngba ni ododun o ti nkanle kon bayi on the 17 lo ma bere ni ojo Sunday a de pari si on the 7 of March o be la o se ma gbagbe awe maje mu ni ododun la ma ngba awe na eku imura bo gbadura loruko Jesu wa ri anugba amen iso oru meje ti apete Monday meje ti Oluwa palase to ma se lododun one lo ma bere loruko Jesu mo kede ayore o ma te olowo amen wa ri anugba amen awon number awon to fe lo Jerusalem number te ma pe ni to ba fe book lati je okan nu won awon kan wa lasi ati won to book o better ka pada book ni odun yi e gbo number ti e ma pe e pe ya se bi oba so ni number yi 08030681337 e pe bro yemi sorry number yi 08128008800 e pe sister kemi sorry number yi 08036965678 loruko Jesu wa ri anugba amen e bere on gbogbo te fe bere nipa Jerusalem won salaye fun yin won ti mo nipa e loruko Jesu wa ri anugba amen oro re ma dayo amen iri ati anu ato leyin amen fun ebe adura ati bere ko number e sile 0704178-0219 send the message here sori leyin 0808208888 loruko Jesu okan ra bale amen eyin olojo ebi oni atete se wedding anniversary po gbadura ni oruko oluwa owa ni olorun o ma wa ori amen a setin se bi oba o ma wo nu aye re amen wa de ri anugba amen yo de dara fun o amen iwo tolo ma fi si lokan lati se on ko fun ise iranse yi abi o fe san ida mewa re abo fe ta woli lore number wo lo ma se si kon sile 3032670285 Agbe Mustafa Solomon Moses Jade lati Fort Bank loruko Jesu wa ri anugba amen mo ni wa ri anugba amen mo ni wa ri anugba amen eyin te wa nile oba te n bere fun dollars account e kan send the message lati bere a ma send e fun yin dollars account wa won ni ati san wo ti Nigeria to lagbara bayi bere fun dollars account a ma send e fun yin loruko Jesu wa ri anugba amen ire ati anu o ma to leyin amen bi apere agbo e soke ati ororo yen mo so lo jare bi wole olorun alaye ororo ati apere gbagbo yen o ya gbagbara amen je Jesu o ya wonu e wonu e wonu e wonu e wonu e wonu e o ya wonu e o se ma pe o amen si ororo en ba kan ori e loruko Jesu lekun anu asifun amen lekun ori asifun amen olore asanu e ibi ti won ti ko tele won ma pe o pada amen won je tan gba lowo e won wa pe o pada amen won pe se fun o won pe fun o won de se bi oba yo dara fun o be ni yo ri abodaju e lo layo be bo layo Jesu wa dupe Jesu oluwa wa amen o wa so fe to wa legbe pe emi gangan Let it come.